mi lọ́dẹ̀dẹ̀ àmì retí ìpadàbọ̀ ẹni ayé ń fẹ́ wọ́n lójú àríre wọ́n létí agbọ́re ohun tẹ́tí kọ́ màkòrò omi ń bọ́ lójú ìbànújẹ́ ló dorí àgbàkodò tó mí kẹ́ o. ayé ẹ̀ṣẹ̀ yìí tán ní ilẹ̀ rántí ṣe àwọn májè tọ́lọ́run ṣùgbọ́n níta wa ọmọ òdúdú wa o. àkàkà lọ bẹ́lẹ̀ fún kèfèrí kárájú kú àkàkẹ́jù ó sanwó orí ilẹ̀ ọlọ́run ẹ̀dùn wa máa gbórí kìlò dídánlókè àkàkí ilẹ̀ fún iṣẹ́ nílẹ̀ omi ajá ìwọ̀n rí ajá òjò bí irọ́ ni wọ́n ń pa olúwa kò mà ní ṣe ibi fún wa láéláé ọjọ́ tí ó ṣe rere fún wa lẹ̀dá òṣèlú. You are still tuned to Space 90.1 FM. Ekefa Olubadan of Ibadan Land is still with me in the studio, and the program is Stargaze for today, Thursday, 2nd December 2021. Ekefa Olubadan of Ibadan is looking glamorously adorned in his traditional attire, and the program is Stargaze. Don't go anywhere. We're starting in a moment. Ẹ̀yin ọmọ Yorùbá ò ẹ dúró ṣámṣám. Ẹ ò tilẹ̀ lè jàkẹ́ dúró de ọjọ́ ìbò. Ìbò la ó fi pátá ọlọ́tẹ̀ mọ́ láúláú. Ìbò la ó fi tọ́ o. Ìbò la ó fi hàn. Bá kì í ṣe alágbára mọ́ mẹ́rọ bàbá ọ̀lẹ. Bá kì í ṣe ẹni ọ̀rọ̀. As is my usual habit on this program, we need to define the objective of the program to avoid misconception. The objective of this program is not for praise singing, adulation, or glamorizing any individual. Its major purpose is to showcase the positive roles of personalities in discourse, their positive influence and impact on our society, as well as allowing others learn from their positive strides and take a cue from them. This program also wants the younger generation to learn from lessons of our heroes, either alive or already in afterlife. Good morning. Ẹ káàbọ̀ sórí ètò Ayédùn lẹ́tọ̀. Olóyè Lẹ́kan Àlàbí Ẹ̀kẹfà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Wọ́n sì wà pẹ̀lú mi nínú kùlú níbí. Fìlà abetí ajá ni wọ́n wọ̀. Ẹ máa rí wọn lórí Facebook wa báyìí. Agbádá wọn ó kilẹ̀ títì. Ìlẹ̀kẹ̀, iyùn. Bàbá ẹ káàbọ̀. Ó ṣe olótùú ambassador Démọ́lá Ọ̀kàrọ̀ àtàwọn tó tún ti ń bá wa ṣètò tá a ti bẹ̀rẹ̀ ní wákàtí kan sẹ́yìn àtúnyínkí ẹ̀yin tí wá ń gbọ́ wa lórí ètò Stargaze Ayédùn tọ̀sẹ̀ yìí
nínú ọjọ́ kejì oṣù kejìlá ọdún 2021 a kí yín káàárọ̀ a wá fẹ́ kẹ́ ẹ fetí balẹ̀ gbọ́ nǹkan tí Hubert Ògúndé àtàwọn ẹlẹ́gbẹ́ wọn kọ nínú orin tá a gbá wọlé yẹn pípé alágbára má mèrò bàbá ọ̀lẹ pé ìjà kọ́ ni ìgbà tán ṣe rẹ́kọ̀dù yẹn 1963/64 general election bọ̀ ní 1965 náà fi sọ pé ìjà kọ́ la ó fi gba òmìnira o ìbò la ó fi gba òmìnira tí Yorùbá ń lònú tó ń pè ní ọpọlọ làákàyè intellectualism kì í ṣe ìbọn gbàgbà kò ń ṣe pé ẹ máa bọ̀ ẹ bá wa ní no ẹ bá máa mú ọ̀bọ yóò tiẹ̀ ṣe jọ̀bọ lọ. Ìbò la ó fi sọ o, ìbò la ó fi hàn. Bá kì í ṣe alágbára má mèrò bàbá ọ̀lẹ. Bá kì í ṣe ẹni ọ̀rọ̀ kò dùn lásán lásán. Ire o, ìláyé Olúwa, ó jẹ́ bí tiwa. Today's program is quite unique. Yorubas will say a people or a tribe that forgets history does not have a future or has a bleak future. As they will say in Yoruba, bí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá ìtàn. I'll play a soundbite, after which we will delve into the program proper. Do stay tuned. Don't go anywhere. This is still Stargaze. Ayédùnlétò lórí ìkànnì Space 90.1 FM. Aláràgbàyídá. We set new standards in broadcasting on a daily basis. We come with new amazement for your listening and delightful pleasure. Be right back in a moment. The Ekefa Olubadan of Ibadan Land, Olóyè and Amb, paid a courtesy visit to Aare Onakankafo of Yorùbá Land, Chief Gani Adams, at his Lagos residence on Monday, the 29th of November 2021, on the development of Yorùbá Land. Speaking on the historical developments since the defunct Western region, Olóyè and Amb highlighted major achievements by the Yoruba people in the educational and business sector. He also presented his book titled A Job Well Done, which talks about the turnaround efforts of the Oodua Investment Company Limited and the heritage given to the Yorubas by God. Olóyè and Amb went on to highlight a major role of the Aare Onakankafo, which is to defend the Yoruba nation, justice and fairness of citizens irrespective of religion, sex and belief, and not a forceful position. With the advice and support of the technocrats, that rather than share both the movable and the immovable assets of Western states, they should create an holding company called Oodua Investment Company Limited, which began business on October 1, 1976. So this year, Oodua Investment Company Limited marked our 45th anniversary. But rather than celebrate on October 1 this year, when it became 45 years old, the authority decided to celebrate it this month at the Lagos Airport Hotel, Ikeja, where again I represented Kabiyesi Olúbàdàn of Ibadan Land. In response, Aare Onakankafo of Yorùbá Land, Chief Gani Adams, expressed his delight to receive in his residence for the first time the Ekefa Olubadan of Ibadan Land. He extolled the intellectual and record-keeping prowess of Olóyè and Amb. He went on to say that the visit will empower him more on his journey to defend the Yoruba people and their cultural differences, as he expressed his worry on the way the new generation do not respect culture and tradition. Speaking on Oodua investment, the Aare Onakankafo said he is in agreement with Olóyè and Amb's submission. We are talking about the cultural difference, which is even very important and germane now, especially when the younger generation did not know the importance of culture and tradition, which I think is one of the main problems we're having, the potential problem we're having
that is disturbing our growth and cohesion. And then Ogbeni Lekan Alabi is a factor to be reckoned with in the entire Yorùbá land. It's a name, it's an household name in Nigeria and Yorùbá land. And anybody who wants to be a successful leader in Yorùbá land, if you don't have a very good relationship with Ibadan, you are in trouble. Ibadan as a city is very important, very significant in everything you want to do in Yorùbá land, and very sensitive. Ààrẹ Onakankafo nílẹ̀ Yorùbá. Ààrẹ Onakankafo 17 ló ti jẹ nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ ló sì máa ń yan Ààrẹ Onakankafo. Ẹni tó bá wà ní ipò yìí ló máa ń jẹ́ olórí ogun fún Aláàfin. Èèwọ̀ méjì ló wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ààrẹ Onakankafo. Èèwọ̀ àkọ́kọ́, Ààrẹ Onakankafo kò gbọdọ̀ bá Aláàfin Ọ̀yọ́ gbé inú ìlú nítorí pé alágbára méjì. Ẹ káàbọ̀ padà sórí ètò Stargaze Ayédùn lẹ́tọ̀. I just played a sound bite of Olóyè Lekan Alabi Ẹ̀kẹfà Olúbàdàn paid a courtesy visit to Aare Onakankafo, Iba Gani Adams in Lagos. Before we go into the historical archives, is there anything of note that you remember while you were with the Aare Onakankafo in Lagos, sir? Thank you very much. He has promised to listen to this program in faraway Germany, where he is now, Iba Gani Adams. I wish him a safe return home and successful deliberation in his trip abroad. I visited him at his Omole Estate, Ikeja, Lagos State home on Monday, 29th November 2021. We were well received because it was scheduled, and in the candor of our discussion during the visit, Iba Gani Adams reiterated the roles of his past 14 seniors, because Iba Gani Adams is the 15th Aare Onakankafo of Yorùbá Land, particularly his immediate predecessor, Bashorun Moshood Kashimawo Olawale Abiola, may so rest in peace. He has been groomed in the role of which he now occupies, particularly by the Aafin of Ọba Ikú Baba Yèyé Ọba Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, and history, and of course the rigors that he had to pass through on his own installation. The main duty of Aare Onakankafo since inception in Yorùbá Land is to protect the Aláàfin and the interest of Yorùbás spread in present-day Nigeria and beyond. And many lessons that Yorùbás have taught the world. One of them is the separation of powers, because now we are running the American presidential system in the country, even though we started with the British parliamentary system. In the American presidential system, the president is also the commander-in-chief of their country, USA. Ditto Nigeria. Yes. But Yorùbás láti ìbẹ̀rẹ̀ náà ti sọ pé tí agbára bá ti pọ̀ jù lọ́wọ́ ẹnìkan yóò sọ̀rọ̀ rẹ̀ di Ọlọ́run ni. Power corrupts, absolute power corrupts. Absolutely. So ní Yorùbá náà ti gbé àṣà yẹn kalẹ̀ láti ayé Aláàfin pé ẹni tó wá ti máa jóyè ààrẹ ẹ̀yin ó di Ọ̀yọ́, Ọ̀yọ́ lé
Ọ̀yọ́ ni ó jẹ́ sí o. So Aláàfin àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọn ìgbélu pọ̀ o. Aláàfin ni ọba, Ààrẹ Ọ̀nà Kakanfò ni olórí àwọn tó ń dáàbò bò ilẹ̀ Yorùbá. And Ìbà Gani Adams understands that perfectly when I saw him on Monday and even before. And I pray that forever, as long as he lives, or anybody who steps into that shoe again must be deep in the dynamics of Aare Onakankafo. All right. Before we go further, I must give credit to that soundbite. It's from Biscom TV. I must give credit to that audio file. Thank you so much. And the creation of the title of Aare Onakankafo was the direct consequence of the ideas of a former ruler of old Oyo Empire, Aláàfin Ajagbo, who reigned in the 1600s. His predecessors from Ajaka, who succeeded Shango, the god of thunder, to Aganju. That's my own deity. Shango. Olukoso. To Aganju. I hope I'm correct with the pronunciation. Yes. Kori. Oluaso. Is it Oluaso or Oluaso? Oluaso. And Onigbogi. Egungun Ojo àbí? Máa ń pè é. Àwọn tí wọ́n bá ń gbọ́ nísìn pàápàá jùlọ kábíyèsí aláyélúwà Aláàfin wọ́n mọ̀ pé ọmọ eke kò lè mọ orí jẹ kọ́mọ́ra lọ. Àmọ́ ẹ̀kọ́ pàtàkì ibẹ̀ náà ni pé ó ti lọ ṣe ìwádìí. Bẹ́ẹ̀ni. Ìyẹn náà tó. Àti ọ̀rọ̀ ń pọ̀tọ̀ to Abikpa and Obalokun. They all suffered incessant attacks by neighboring states. Ajagbo had a twin brother, Ajankpati, and like the biblical Jacob and Esau, Ajagbo was an outdoors man, while Ajankpati preferred the comforts of the royal court. As a result, Ajagbo, as a prince, was part of many military expeditions to fend off invaders and grew up a warrior, all the while nurturing ideas on how to best deal with military aggression against his kingdom state. One of the direct results of his ideas when he became Aláàfin was the creation of the office and the title of Aare Onakankafo, meaning Field Marshal or Generalissimo of the Alaafin's army. He then appointed one of his close friends, Kokoro Gangan, I hope I am correct, described as a skilled tactician from Iwoye, as the first Kakanfo. Ajagbo is perhaps Kakanfo. Ajagbo is perhaps the longest reigning Aláàfin in history. He was said to have reigned for over 140 years. After creating the Kakanfo title, he invested the holder the command of all his forces outside Oyo town. For the defense of the Aláàfin and the Oyo town environs, Ajagbo created a metropolitan force which he placed under the command of the Bashorun. There's so much to learn from this historical archive. But I'm going to also list the names of all the 14 Kakanfos before Ìbà Gani Adams. The first one was Kokoro Gogo of Iwoye, Oyatokpe of Iwoye. That's the second one. Oyabi of Ajashe. Then the fourth one is Adeta of Jabata. We have the fifth one as Oku of Jabata. Then we have Afonja of Ilorin. That's the sixth. Aare Onakankafo. And then number 7 was Afonja was a traitor. But Afonja was a traitor. Was he Aare Onakankafo too? Yeah, he was. And as defined, yes, Aare Onakankafos don't stay in the same town with their Aláàfin. So Afonja, Aare Onakankafo, òun ló di odi mú sí apá àríwá Ọ̀yọ́ ilé àtijọ́ ní Ìlọrin, ìlú Ọ̀rin tó wọ́n gé sí Ìlọrin, ṣùgbọ́n ìyẹn ò tẹ́ lọ́rùn. Pé ó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kò tẹ́ Àfọ̀njá lọ́rùn, ó wá tún wá bó ṣe di Aláàfin, ó fẹ́ jẹ méjì pọ̀ ní àbá rẹ̀. So Àfọ̀njá ní ìkẹfà, ẹnì keje ní Tóyèje ti Ògbómọ̀ṣọ́, Tóyè
tó ìṣe ok àtúnwálé nìkan ní ẹnìkẹjọ ní ẹdún ti gbọ̀ngàn àdẹ àwa ní ẹnìkẹsàn ní amẹ́pọ̀ ti abẹ̀mọ̀ àní ẹnìkẹwàá kúrúmí ti ìjàyè ẹnìkọkànlá ní òjò aburumaku ti ògbómọ̀ṣọ́ òun ni ọmọ tóyèje then ẹnìkejìlá ní látòòṣà ti ìbàdàn bẹ́ẹ̀ni ẹnìkẹtàlá ní Muhammed Ọbátókè látòòṣà ti ìbàdàn ẹnìkẹtàlá ní ládòkè akíntọ́lá ti ògbómọ̀ṣọ́ akíntọ́lá Premier Western Region akíntọ́lá Premier Western Region Samuel ládòkè akíntọ́lá GCON. ẹnìkẹrìnlá tó ṣe ààrẹ ọ̀nà kakanfò ní Moshood Kashimawo Abiola láti Abẹ́òkúta. Báṣọ̀run Moshood Kashimawo Ọláwálé Abiola ọ̀run rere wọn GCFR. Gbogbo àgbáyé gbà wípé òun ló wọlé ìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà táàdì ní June 12, 1993 ṣùgbọ́n tí ọkùnrin kan tó pèrè ní military president Nàìjíríà retired General Ibrahim Babangida tó yí ìdànù sí orí náà àtẹ̀lé ẹ̀ náà la sì ń bá yídò ní tá à ń ṣètò yìí lọ́wọ́ yìí Thursday December 2, 2021 òun náà sì ni Nàìjíríà wà tára ò rokùn tára ò radìẹ Abíọ́lá ní ṣẹwárí o gbogbo wa la ní láti máa rántí ọ̀la o àkọọ́lẹ̀ tòní ìtàn ló máa dà lọ́la o gẹ́gẹ́ bí orúkọ àwọn àna mi ní Ìlárò Ládìtàn gbogbo nǹkan tí kálukú bá ṣe láyé máa dìtàn àti orílẹ̀-èdè nísìn Abíọ́lá wọlé wọn kéde rẹ̀ kíní kan ṣùgbọ́n ìjọba tó wà ní orí ìtẹ́ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tí President Muhammadu Buhari jẹ́ ààrẹ tí Professor Yemi Ọ̀ṣínbàjò SAN GCON tán jẹ́ igbákejì ààrẹ àwọn mà ni wọ́n sọ pé àwọn máa tẹ̀lé ìlàkàkà táwa ẹgbẹ́ kan ké látijọ́ yìí pé ẹ kéde rẹ̀ ẹ kéde kẹ bó tiẹ̀ ti epo ti kú ẹ sọ Abíọ́lá ní ààrẹ tí gbogbo Nàìjíríà àti Ìgbò Haúsá Fúlàní Ìjọ Yorùbá gbogbo ẹ̀yà Nàìjíríà onígbàgbọ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tààyàn kò ṣẹlẹ̀ rí Nàìjíríà o so wọ́n wá wò pé ok àwọn ò fi oyè kan dá lọ́lá posthumous ìtàn máa ń fún ẹni tó bá ti kú tó ń pè ní posthumous wọ́n wá fún Abíọ́lá ní Grand Commander of the Order of the Federal Republic of Nigeria GCFR àwọn ààrẹ nìkan náà máa ń fún abẹ́ni tán bá kà pé ó tọ́ sípò ààrẹ ẹni tó tún ní GCFR láì jẹ́ pé wọ́n jẹ́ ààrẹ Nàìjíríà Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. ẹni tó wà lórí àpèrè ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá kakanfò àwọn ni Ìbà Gani Adams bẹ́ẹ̀ni ti Àrígídì Àkókò bẹ́ẹ̀ni àwọn ni a máa fi ṣe gbogbo ọ̀rọ̀ wa lónìí lórí ààrẹ ọ̀nà kakanfò tó ráwọn náà wà lórí àpèrè bàbá ìbéèrè àkọ́kọ́ ẹ jẹ́ ká sẹ́mi mu ná mò ń bọ̀. This is still Stargaze on Space 90.1 FM and the program still continues with Olóyè and Amb. Lately when we see them, they talk about change. They say it is their turn now to be leaders of the people. Tell them I've been there many, many times before, and no one can trick me with honey mouth again. Lately when we meet them, they flex their muscles up. They talk about bravery and courage never seen. Tell them I know Buku and heroes when now they beg.
Real manna for action, no be for mouth, yo. Here comes the fire hitting back. My Lord with arrows in his eyes and burning anger, let no one stand in his way. This land will never be the same again, yeah. Here comes the fire spitting guy. Aare Kurmi is on the way with his sword of justice, one of the liars and pretenders. The day of reckoning is everywhere. Lately when we see them. You are still tuned to Space 90.1 FM, Stargaze, Ayédùnlétò, Olóyè and Amb, wọ́n sì wà ní kúlù pẹ̀lú mi. A fẹ́ káwọn èèyàn kan jẹ àǹfààní ọ̀rọ̀ tá à ń sọ, so a máa dá mọ́ra wọn ni tá bá ti sọ ń Gẹ̀ẹ́sì díẹ̀ àsọ Yorùbá torí pé a fẹ́ kí àwọn èèyàn wa tán jẹ́ ọmọ Yorùbá kan jẹ àǹfààní Ààrẹ Ọ̀nà Kakanfò torí Olóyè and Amb ti sọ pé kí n yí ahọ́n mi dáadáa. Gbọ́ bí bàbá Lẹ́gbàá ṣe pé ààrẹ tó nínú rẹ́kọ̀dù wọn kan. Ààrẹ o. Ọlọ́run máa jẹ́ ṣàárẹ̀ Ọ̀nà Kakanfò. Ààrẹ tá a bú lẹ́yìn tó sì gbọ̀n wájú. Ààrẹ abetí ìlú kára bí ajere. Ààrẹ tá a bú lẹ́yìn tó sì gbọ̀n wájú. Abetí ìlú kára bí ajere. Ààrẹ tó ààrẹ ká tó wá sọ pé Ààrẹ Ọ̀nà Kakanfò olórí àwọn ẹ̀ṣọ́ ológun ilẹ̀ Yorùbá. Nǹkan kan nínú ìtàn tí mò ń kà lọ lẹ́ẹ̀kan, there was a particular point, I didn't read up to that, but Akintola was a victim of military incursion into politics. He was a target as premier of the Western region when the putschists of 1966 struck. January 15, 1966, the Premier of Western Region, Chief Samuel Ladoke Akintola, Aare Onakankafo, fell in the purge of January 15, 1966, which was designed by the 5 majors who planned Nigeria's first military coup to cut down, in their words, all the 10% politicians of the country, from the Prime Minister Alhaji Tafawa Balewa to the regional premiers, ministers, and other identified, in their words, 10% looters of Nigeria. But, as they say, the coup developed K-leg, in that all 2 premiers fell out of the 4. Premier Northern Region, Sir Ahmadu Bello. Premier Western Region, Chief Samuel Ladoke Akintola. Premier Eastern Region, Dr. Michael Iheatu Okpara did not fall. Premier Midwestern Region, Sir Dennis Osadebe did not fall. That's why the imbalance, if you call it, continues to affect us till today. And that coup was described as an Igbo coup. Now, Abiola's case was significantly different in that he turned victim of a deadly power struggle whose ramifications were obscure to him. Ladoke Akintola was Aare Onakankafo. There is this rumor, or how do we say that Aare Onakankafo end their sojourns mysteriously in a dastardly manner. Ladoke Akintola was murdered. MK Abiola assassinated. MK Abiola, too, circumstances surrounding him also, from speculation, say he was also murdered. From your history and relations with some of these old folks, 3 of them, 2 dead, 1 living. What are your own speculations? Let's not say speculations, but what are the records? Thank you very much. Western region of Nigeria, if there had not been the internal conflict and power play
that destroyed the Action Group party, that was the ruling party of Western region of Nigeria, perhaps Yorùbá Land will be ranked among states of Israel, Hong Kong, Malaysia, because our leaders were visionary, deep in the Yoruba culture and tradition, and were well educated. But the British, who are the colonial power, or I hate using the colonial master thing. No, master ke kí ló ń jẹ́ bẹ́ẹ̀, because wọ́n wá tójú bọ ilẹ̀ ń bí ni. If the reverse had been the case, perhaps if the Yorubas had invaded Britain, colonized Britain, today Britain will be a duplicate of Yorùbá Land. They will be speaking our language, eating our food, tradition and so. So in their fear, pé ẹ̀yin Prime Minister Nigeria Sir Tafawa Balewa, Northern People's Congress, àti ẹ̀ ń wòran ni bí Western region ṣe ń lọ yìí, apá yín ò ní ká wọn mọ́. The first in everything positive, first this, first that, first this, first that, free education, free health care services, rural integration. Ẹ má mọ̀ sùn, kí wàá ní wọ́n ní kàn ṣe. There was the late chairman of Vanguard editorial board, Vanguard newspaper, the chairman, may so rest in peace, Alhaji Kola Animashaun. He had a column while alive in the Vanguard newspaper. The title of his column was Voice of Wisdom. And he collated his column, I think, into 3 books. In one of the columns, Alhaji Animashaun wrote that the British signaled to the federal government headed by Alhaji Tafawa Balewa, the Prime Minister. Do you know what you must do? Cause a division between Chief Obafemi Awolowo, the National President of Action Group, and his deputy, Chief Samuel Ladoke Akintola. Once you cause a disruption to their party, the confusion that will result will lead to the disintegration of Action Group and her policy of social democracy and the vision whereby they were leading Nigeria and Africa. So the seed of discord was sown between Ladoke Akintola and Obafemi Awolowo, and the after effect is still being felt today, because perhaps if there had not been a division between Ladoke Akintola and Obafemi Awolowo, Action Group being intact, yes, they were hotly challenged by the NCNC opposition led by the orator, Lion of the West, Alhaji Honorable Adegoke Adelabu Ponkelemes. Western region of Nigeria will have touched the sky. Since touched the sky. Olóyè Lekan Alabi, ẹ jẹ́ ká tún gbé yẹ̀wò, ẹ ti sọ nǹkan lẹ́ẹ̀kan pé ní ìgbà náà lọ́hùn, Aare Onakankafo ló yẹ kó máa dáàbò bo Aláàfin. Ló ń dáàbò bo Aláàfin àti ilẹ̀ Yorùbá. Àti ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n ní tó bá lọ sí ojú ogun, àbókù àbáàyè rẹ̀ ló yẹ kó gbọ́dọ̀ padà wá sáàfin. Nísìnyí àjagunmọ́ bíi ti ìgbà yẹn. Ọpọlọ ni ó gbà ń sìn o. So ìyàwó ni ipò wo ló yẹ kí Aare Onakankafo ní ìsìn ní òde ìgbà yìí kàn máa ṣe ipa. Gẹ́gẹ́ bí ìfọ̀rọ̀wérọ̀ lórí WhatsApp àti mo ṣe fi tó àwọn ìsàngbé Ibà Gani Adams létí
pàápàá jùlọ àbúrò mi ọmọ bàbá Gani Kọ́lá Balógun mo sọ fún wọn pé ẹ fetí sí ètò Stargaze ayédùn tèmi o kẹ́ẹ̀sì rìkọ́ọ̀dù rẹ̀ nítorí ibà Gani ò sí nílé báyìí ó ń bẹ ní Germany alẹ́jọ́ tí mo lọ kí ló lọ sí ìlú òyìnbó kó tó di pé mo tẹ̀ lọ ṣe àbẹ̀wò sí ní Monday a ti pàdé láìmọye ìgbà tó bá ti bi mí pé Olóyè Lékan Àlàbí ẹ jọ̀ọ́ kí ni ìfojúsùn yín fún iṣẹ́ ipò ààrẹ tó ń wáyé màá ní pàtìpàtì ti tán bẹ́ẹ̀ o jẹ́jẹ́ ló kù o jẹ́jẹ́ ló kù ọpọlọ ní kẹ́ ẹ máa fi já o torí àwọn kan rò pé àwa máa jà Yorùbá ní June 12 1993 nígbà tí Babangida lòun wọ́gilé èsì ìbò ààrẹ. wọ́n ló jó ni wá. bàbá Ògúndé bóyá rẹ́kọ̀dù wọn ti play sí ẹ play ẹ̀kọ́ ẹgbọ́ bí tó sọ pé wọ́n ní pé wọ́n lójó ní Yorùbá wọ́n lọ́lẹ̀ ní Yorùbá káì kẹnu yín pamọ́ ẹ wá wo ènìyàn bọ́n ṣe ń jó bíi gúgúrú ẹ wá wo ilé bó ṣe ń jó bíi gúgúrú ibikíbi táwọn bá ti sọ pé ọ̀lẹ ni Yorùbá àwọn ìyẹn wọn ò mọ Yorùbá táwọn ń sọ àjẹ́ pé kò ń ṣe Yorùbá ọmọ Odùduwà báwo lèèyàn tún ti ń fi akíkanjú hàn ipa tí àwọn ọmọ Yorùbá kó ní ojú ogun abẹ́lé May 22 1967 to January 15 1970 ẹ play record Àánú Ìṣọ̀lá toró kí wọn pé àwọn tí wọ́n já ní ojú ogun Brigadier General Adékúnlé Benjamin Adésànyà Májà Adékúnlé Elias Black Scorpion ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀ àwọn tí wọ́n jà fún Nàìjíríà pé a gbọ́dọ̀ túká káwà lọ́kàn ṣo wọ́n pọ̀ ẹ play record Àánú Ìṣọ̀lá yẹn o tó ti dárúkọ wọn kọ́nẹ́ kínní kan Major ẹ rí i pé kí Haúsá tó jẹ kóró 100 naira káyé eyín tó ká ó ti ṣe díẹ̀ bẹ́ẹ̀ Yorùbá ń ṣojo Yorùbá kì í ṣe ojo ṣùgbọ́n n tí wọ́n ń pè ní pé mèsì ọ̀gọ̀ òyìnbó ń pè ní diplomacy òyìnbó ilẹ̀ Gẹ̀ẹ́sì mo máa ń sọ pé mo máa fẹ́ràn wọn mo gba bí wọ́n ṣe máa ń ṣe tiwọn wọ́n á máa lọ bí dìndìnrìn Amẹ́ríkà ló ní gànàgànà Uganda kìnìkan Uganda no Gẹ̀ẹ́sì ó rò pé dìndìnrín ni tinú ẹ̀ ló máa ṣe o bí Yorùbá náà ṣe wà nìyẹn pàápàá jùlọ wọn ní Ìbàdàn kí ni wọ́n ń pè wá yẹn náà Ìbàdàn ló mọ̀ ọ́ mọ́ Láìpò kìnìkan bẹ́ẹ̀kẹ̀ Láìpò is Bowers Tower àti kìíní step ẹ̀ tó tún àìníyẹn ní ayé àtijọ́ ẹni tó bá wá sí Western region àbí Ìbàdàn tí ò bá dé Bowers Tower ní òkè Ààrẹ ń bẹ̀ wọ́n ní òde Ìbàdàn it's like ẹni tó lọ sẹ́kọ̀ọ́ tí ò dókun wọ́n ní kò dẹ́kọ̀ kò ń ṣe pé Ìbàdàn ṣe gbẹ́kẹ̀lé kò ń ṣe pé wọ́n máa ń yíyan no wọ́n mọ èsì ọ̀gọ̀ bí Yorùbá náà ṣe rí nù náà fi ń pòwe pé ẹni tí ò jà ó ní ohun tó rí. ẹ jẹ́ ká sẹ́mi mu díẹ̀ a máa ṣí ojú òpó fún àwọn ará ilé láti pè wọlé kẹ́ béèrè ìbéèrè yín àbí bóyá ẹ̀yin náà ní nǹkan tẹ́ fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ à ń bọ̀ àìtí ìlọ à ń tẹ̀síwájú ni.
Chicago onílé àlejò àgbà àtọmọdé mo kí yín Chicago. Welcome back. You're still tuned to Space 90.1 FM. The program is still Stargaze. Ayédùnlétò. A ṣì ń tẹ̀síwájú ní ètò tí kásẹ̀ ńlẹ̀ o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọlé tẹ́ bá fẹ́ dá sétò bóyá ní nǹkan àbí méjì tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ Olóyè Lékan Àlàbí àbí ó ní nǹkan tẹ́ fẹ́ sọ ẹ lè pè sórí 0704 633 3566 0704 633 3566 tàbí 0816 132 5587 0816 132 5587 ẹ lè pè kẹ́yìn náà kẹ́ bá wa fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀. Olóyè Lékan Àlàbí Ààrẹ Ọ̀nà Kakanfò kẹtàlá ìkẹrìnlá àti èyí tó wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ Ìbà Gani Adams ṣó ní àgbẹ̀ ṣe fẹ́ fi ojú ṣùnùkù wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ká gbé wọn yẹ̀ wò ká fi wọn wéra wọn torí àwọn mẹ́ta yẹn ló dà pé wọ́n súnmọ́ra jù tá a mọ̀. Mo dúpẹ́. Ààrẹ Ọ̀nà Kakanfò Samuel Ládòkè Akíntọ́lá Aláàfin Ládìgbòlù ló fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò bó ti jẹ́ pé Premier Western Region ni wọ́n ń gbà yẹn. Mo jẹ́ ọmọ ọdún mẹ́tàlá sí mẹ́rìnlá nígbà tó ń di ààrẹ yẹn. Mo lè sọ pé ó ṣojú mi ní Ọ̀yọ́ lọ́jọ́ náà. Ládòkè. Yes, Okay. Samuel Ládòkè Akíntọ́lá. Báwo ló ṣe jẹ́ ẹni tó ń bí lé bàbá mi kọ́lọ́n kó délẹ̀ fáwọn náà Alhaji Abdulaziz Kọ́lápọ̀ Alábí. Àwọn ni wọ́n ṣí ilé epo Texaco ọjà Akẹ̀sán fún the first dealer náà ṣe ń pe family mi tó sì wà lọ́yọ̀dé ní àwọn Alábí elépo Texaco. Mo máa ń lọ ṣọlidé nígbà táwọn primary school lọ́dọ̀ wọn. Sògbà tí bàbá Akíntọ́lá di Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo èèyàn ló gbà pé Ààrẹ Ọ̀nà Kakanfò ojú lásán kọ́ o nítorí ìgbà tí wọ́n wọnú gbàlẹ̀ tán fi máa jáde ta ló fẹ́ gbéná wojú kìnìún tó ń ṣáná bàbá tẹ̀ sọ pé ọmọ èké nìyẹn ṣùgbọ́n Premier Ládòkè Akíntọ́lá wọ́n ní ọ̀rẹ́ kan ní ìsàlẹ̀ òsì nílé apáńpá ní ayé ìgbà yẹn tó máa ń wá kí pàápàá jù táwọn èèyàn bá ń ṣe nǹkan kan wọ́n jọ ń ṣẹgbẹ́ ni ṣùgbọ́n ìyá bàbá tèmi Àsùnmọ́wù Ọdúnọlá Àlàbí kọ́lọ́hún bá mi délẹ̀ fún wọn àwọn ní ìyá ẹgbẹ́ obìnrin NCNC ní Ìbàdàn lábẹ́ àkóso Adégòkè Adélabú máa wá sílé wa ní ilé ẹ̀kẹrin Àjẹ́ǹgbẹ́ SW1/131 láti wá rí ìyá ẹgbẹ́ rẹ̀ ìyá náà ó sì lọ sí ilé Adélabú ní Òkè Olúòkun àti táwọn tó ń ṣe campaign. Ìgbà tí àárín Awólọ́wọ̀ àti Akíntọ́lá dàrú Akíntọ́lá dá ẹgbẹ́ tiẹ̀ sílẹ̀ ọlọ́mọ kúlúmbú ìgbà tó yá wọ́n ń lo logo àtẹ́wọ́ wọ́n wá láti wọ́n dá ẹgbẹ́ sílẹ̀ nítorí ìbò Western Region tó ń bọ̀ lọ́nà. Màmá Fẹlá Aníkúlápó Kútì ìyá wa kọ́lọ́run kó délẹ̀ fún wọn màmá Fúnmiláyọ̀ Ránṣán Kútì olóṣèlú ni àwọn náà ṣùgbọ́n ẹgbẹ́ NCNC náà wà ẹgbẹ́ Nnamdi Azikiwe nípasẹ̀ eléyìí ìyá bàbá tèmi tó jẹ́ olórí obìn fún NCNC Ìbàdàn wọ́n lọ sí Abẹ́òkúta lọ ṣèpàdé pẹ̀lú àwọn màmá Ránṣán Kútì wọ́n wá dá ẹgbẹ́ kan tán pè ní Mọ́bọ́lájẹ́ Grand Alliance sílẹ̀ tí Akíntọ́lá tó ń fà wọ́n mọ́ra pé kán lè darapọ̀ àti pé ilé epo Texaco ó ti di MRS nísìn tó wà ní iwájú station Dọ́bà lọ́yọ̀ọ́ tẹ́yìn bá ń lọ látọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ àmọ́yé gba ní mọ́tò Akíntọ́lá máa yàrépo a lè ra fi gún bẹ̀rùn
yẹn ní ààrẹ kẹtàlá ààrẹ ìkẹrìnlá ní Báṣọ̀run Moshood Káṣímáwò Ọláwálé Abíọ́lá GCFR kọ́lọ́n kó túbọ̀ délẹ̀ fáwọn náà. àwọn tí wọ́n bá mọ tí wọ́n ń pè ní innermost tí wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní innermost gbogbo wa la mọ̀ pé Lékan Àlàbí ọmọlójú Abíọ́lá ni. Abíọ́lá was my role model, benefactor and mentor. tí gbogbo aráyé mọ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ ètò ilé làwọn afọ́nu. so Abíọ́lá orí wọn pé pọ̀ brain Abíọ́lá àwọn òyìnbó máa ń pè kinní kan ní A1 kinní kan IQ torí tábíọ́lá bá ríyàn lẹ́ẹ̀kan ṣo àtorúkọ tó ń tàn jẹ́ níjọ́ yẹn àti oríkì ẹ̀ àti gbogbo ìgbésí ayé ẹ̀ Abíọ́lá bá tún rí ní ẹgbẹẹgbẹ̀rún ìgbà wàá máa yanu pé ṣé ó ń gbé tẹlifíṣàn síwájú ni àbí kọ̀ǹpútà. ọpọlọ wọn pé wọ́n mọ̀wé wọ́n jìyà ṣùgbọ́n wọ́n jáde. ẹbí Abíọ́lá ní Abẹ́òkúta ẹgbẹ́ NCNC náà ń ṣe. ìyẹn ló fi fa ẹ̀sùn tán fi kan Abíọ́lá pé ìgbà tán dá NPN nílẹ̀ ó tako Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ó ṣe kinní kan yẹn because ẹgbẹ́ tí ó dàgbà tó gbọ́njúmọ̀ ní NCNC gbogbo aládé mọ nǹkan tán ìtú tó pa ní business industry newspaper bakery ITT technology àti pé ó wá ń jà fún owó gbèsè táwọn òyìnbó tó ń jẹ wá tó pè ní owó àwọn ẹrú tí wọ́n kó lọ yẹn àti bó ṣe win ní kínní. èyí tó wà lórí àtẹ́ǹsì náà ni ibà Gani Adams níjọ́ tí wọ́n fi ń jẹ ààrẹ mọ̀nbẹ́ńbẹ́ lọ́yọ̀ọ́. bàbá Parakoyi ilẹ̀ Ìbàdàn àná Sá Bọ̀dé Akíndélé kọ́lọ́n kó délẹ̀ fáwọn náà àjọ ń bẹ́ńbẹ́ ni pẹ̀lú Bishop Ládìgbòlù tá a lọ bá wọn ṣẹ̀yẹ pẹ̀lú kábíyèsí Aláàfin Ọba Lámídì Adéyẹmí. Monday ni mo sọ pé mo lọ kí ibà Gani Adams lélẹ́kọ̀ọ́ a ti pàdé láìmọ̀ ìwà kó tẹ̀ tó dà rẹ̀ àyànmọ́ ni ipò ààrẹ tó jẹ yẹn àyànmọ́ ṣùgbọ́n Ọlọ́run náà fún ní ẹ̀bùn ṣàǹpó náà ní ààrẹ àwọn Oòduà People's Congress bó tẹ̀ jẹ́ pé òun àti late Dr. Fáṣẹ̀hùn wọ́n fa wàhálà pé èmi mo dálẹ̀ ìwọ kọ́ ló dálẹ̀ ṣùgbọ́n wọ́n bá wọn parí ẹ̀. Former governor of Ogun State Ọ̀túnba Gbénga Daniel a gbọ́dọ̀ lu òun náà lọ́gọ̀ ẹnu tó fi ní pé ẹ mọ̀ já kẹ́nìkan máa jẹ́ founder kẹ́nìkan máa jẹ́ president. so ní àkótán àti ìtàn àwọn ààrẹ àtijọ́ wọn ìbí mi ìtì wàsáyé ìtàn kọ́lẹ̀ pé ààrẹ Muhammad Ọbátókè Látòsísà kò ń ṣe àfojúdi o ó kọjá ní mo rí nǹkan fìrí o torí àwọn náà tí wàá jẹ Olúbàdàn ṣùgbọ́n táìtù ààrẹ náà lò nígbà tí wọ́n Olúyẹdùn ní Ọjà'ba níbi Central Mosque lápá ọ̀tún ní agboolé Olúyẹdùn ń bẹ àwọn náà jẹ́ ààrẹ látòsàlẹ̀ Yorùbá o so àwọn ààrẹ yẹn àwọn àkàndá ẹ̀dá ni wọ́n àkàndá ẹ̀dá. Stargaze is still the program. Ayédùnlétò Olóyè Lékan Àlàbí ẹ̀kẹfà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. À ń bọ̀ ẹ jẹ́ ká sáré sẹ́mi mu díẹ̀. a ò fi dàgbà ọ̀tọ̀ lọ́jọ́ orí ọ̀tọ̀ sáré ká dára o a ò fi dàgbà lọ́dún yìí o. a ò fi dàgbà lọ́dún yìí o. a ò fi dàgbà. ẹgbẹ́ mi dùn bẹ́ẹ̀. a ò fi dàgbà lọ́dún yìí o. a ò fi dàgbà. ọ̀tọ̀ lọ́jọ́ orí ọ̀tọ̀ sáré ká dára o a ò fi dàgbà lọ́dún yìí o.
káàbọ̀ padà sórí ètò ayédùn lẹ́tọ̀. Olóyè Lékan Àlàbí, nǹkan kan máa ń gbé mi nínú, mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn ló máa rò ó pé àwọn àbùkù kan ń ta bá àwọn ọmọ Yorùbá lẹ́nu jọ́ mẹ́ta yìí. Ẹ dẹ̀ ti sọ pé kò ń ṣe ìjàkadì, pé ọgbọ́n ni kí Yorùbá wọn ń lo agídí, wọn ń lo agbára. Kí lẹ rò pé ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò, ipò wo ló yẹ kán kó nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn Yorùbá ń pariwo, àwọn Ìgbò ń pariwo, àwọn fẹ́ lọ ní? Ipa wo ló yẹ kán kó, ọ̀rọ̀ wo ló yẹ kán bá ààrẹ orílẹ̀-èdè sọ tó lè dàbí iṣẹ́ mọ̀ ọgbọ́n náà máa fi tò? Kí ni nǹkan tó yẹ tẹ́ rò pé nǹkan tí ibà Gani Adams tán bá èmi sọ ní ṣèbéni ní Thursday ní ìjẹrin níjọ́ Monday nígbà tí a lọ ṣàbẹ̀wò sọ́dọ̀ wọn, ó ní wípé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ní ìgbín fi ń gungi. ṣọ́rọ́ ẹni tí ò jà yẹn òun ló ń gbé ẹyin tútù ẹlẹgẹ́rù, òun ò ní fẹ́ kẹ́yìn ọ̀fọ̀, òun ò ní fẹ́ da odò rú, gẹ́gẹ́ báwọn Yorùbá ti ń ṣe bọ̀ tipẹ́. Onímọ̀sọ́pọ̀ tó wáyé pé ọ̀rọ̀ kínní ni ojú mọ̀kọ́ yíyọ ẹkùn 1840 ní kábíyèsí Olúbàdàn Ìbà Olúyọ̀lé ló fún Balógun Ọdẹ́rìnlọ àti àwọn jagunjagun Ìbàdàn Army pé ó yá ẹ lọ pàdé ẹ̀gbin tó ń yíbọ̀ láti Ìlọrin. Kí dẹ̀ lẹ́gbin? Ìgbà tí Álímì Fúlàní ni Álímì tó tan Àfọ̀njá jẹ tán pé mo ń bẹ sàṣà láàfin, wọn náà ó dá láàfin, ó borí rẹ̀, àṣẹ ọ̀tọ̀ ni tí àti ń sà. Gbogbo alamọ nǹkan tó ń pè ní history. Òru ìjọ kan ni Álímì àti ọmọ ẹ̀ náà kọlu Àfọ̀njá, wọ́n pa Àfọ̀njá, wọ́n pa ẹbí Àfọ̀njá. Ìgbà tílẹ̀ ó fi mọ́, àwọn Fúlàní gba ìjọba mọ́ ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá lọ́wọ́. Wọ́n wá ní ó tún kù nǹkan tí baba ńlá àwọn sọ fáwọn tí wọ́n ní wọ́n sọnù o, pé káwọn lọ fi idà kan òkun. It's not the Quran. People say no. They didn't tell them or whatever. They didn't have a resolution to dip the Quran into the sea. Rather, it was the sword. Ó ní Ìbàdàn fún wa pé kinní kan mọ́ ká mọ́lé, èèyàn lọ pàdé rẹ̀ lọ́nà ni. Ìbàdàn Army now left Ìbàdàn. My great grandfather was among the Ìbàdàn Army. Ṣùbẹ́rù ẹ̀kẹrin àjẹ́ǹgbẹ̀ ló fi jẹ́ ẹ̀kẹrin Balógun, náà ṣe ń pelé wa ní ilé ẹ̀kẹrin àjẹ́ǹgbẹ̀ torí àwọn tó bá jagun náà ń joyè nílẹ̀ Ìbàdàn láyé jọ́sí. There was only one line to the Ìbàdàn stool. So Ìbàdàn mà lọ pàdé àwọn Fúlàní jihadist ní ìtàn ń pè ní ogun Jálumi yẹn. Òru, one of the best military strategy in the world ní Balógun Ọdẹ́rìnlọ àtàwọn ikọ̀ ẹ̀ lò. Òru náà attack àwọn yẹn. ẹṣin ò rí iná torí ojúmọmọ náà máa ń gẹṣin, ẹṣin ò rí iná. They were confused and they were thrown into confusion. Then the Ibadan Army had a password in military. They know what they mean. So that wọn nílò yìí máa kọlu ara wọn lóru, wọn fi lè dára wọn mọ̀. So kí wàá ní pé ọ̀lẹ ní Yorùbá irọ́ o, ẹni tí ó jà ọmọ tó rí o. So Ààrẹ Ọ̀nà Kakanfò tí ń bẹ lórí ìtẹ́ báyìí tó báyìí mi sọ ní Monday lélẹ̀ pé ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láfihànjú ẹ o, wọn ò kó wa lẹ́rú rí. Ení àwọn baba ńlá wa ọpọlọ làwọn fi ń jà o, intellectualism. Ayédùn lẹ́tọ̀. The program has been stargazed with Olóyè Lékan Àlàbí Ẹ̀kẹfà Olúbàdàn of Yorùbá Land. Kẹ̀pẹ́ fún wa. Àmín. Bọ́mọdé ò bá ìtàn wọn ló máa ń bá àrọ́bá ni, àrọ́bá sì ni bàbá ìtàn. Bẹ́ẹ̀ ni. Ẹ pẹ́ fún wa o. Àmín. Àgbàyàn adalẹ́ ẹ̀ ní dàgbà ìyá. Àmín. Ẹ fi èrìgì jobi. Èmi náà sì kọ́ ní tí wọ́n kọ́ mi ní ilé wa ní kíláàsì kékeré ni o. Pàápàá jùlọ ìyá bàbá mi àti àwọn olùkọ́ bá a ṣe ń dàgbà sí i náà àtún láwọn tó ń kọ́ wa. Kábíyèsí Aláyélúwà Olúbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Sàálíù
Àkànmú Adétúnjí Ajé Ògúnlùsọ tíṣẹ́ mọ́ gúdúgúdú méje yàyà mẹ́fà tí kábíyèsí Olúbàdàn tán kó nípa aṣojú tán rán lọ sí Benin lórí ọ̀rọ̀ tí ń jà ńlẹ̀ ṣe é rántí àbí tí bàbá mi ní kí wọ́n sọ kábíyèsí aláyélúwà ọba Lámídì Adéyẹmí ọlá kábíyèsí torí mo sọ pé káwọn akọ̀wé kan jẹ́ kẹ́ tẹ́tí sí ètò yìí o ìwé tẹ́ ní mú wá protocol tí ì pè mí ni o yìí mú wá o. ibi tá a máa fi ẹnu tètò ẹ̀ ní ohun mi ká tún ṣe apá kejì ètò Ààrẹ Ọ̀nà Kakanfò yìí Kakanfò ohun mi ká ṣe apá kejì ẹ̀ torí ó dà pé ìtàn yẹn ó sì rinlẹ̀ díẹ̀ àbí kílẹ̀ ní ká ṣe apá kejì ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. ó mọ̀ pé Gíwá Dèjì Ọ̀ṣínbọ̀gun ọ̀kan pàtàkì ni òun náà nínú ọ̀rọ̀ Yorùbá ó múmú láyà rẹ̀ ìwọ gbé sí létí mo jẹ́rìí rẹ̀. a ṣe apá kejì. apá kẹwàá gan a ṣe. Yes, because history must be told in its true perspective. It is when history is not told in true perspective that people misconstrue and create out of fashion or fiction, fabrication. Yorùbá land was never conquered and it will never, by the grace of God, be conquered. The program has been stargazed with Olóyè and Ekefa Olúbàdàn of Ibadan Land. I am Ambassador Demola Sanyolu. At the console has been Dami and Kehinde. Thank you so much for joining us. And remember, you can listen to the repeat of this broadcast on Sunday by 12 noon. I remain yours truly. And I say, do well, keep well, stay atop your game, and stay out of trouble. Remember what Kefa Olúbàdàn said. It is intellectual sagacity to fight any battle, not with giri-giri. A máa pàdé lórí ètò yìí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ máa yáṣẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ wà láyọ̀ àtàlàáfíà. A bá yín láyọ̀ àtàlàáfíà lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ire o. Àmín.